ní ọdún mẹ́ta. Torí pé wá sí bí gbogbo owó tán. Owó làwọn ọmọlọ́ọ̀gùn máa target. Báńkì abẹ́ pílò. Inú kóló. Inú bẹ̀m̀bẹ̀ aṣọ. Next of kin. The next to the next of kin. Ọ̀túnba kin. Ọ̀túnba kin. Ṣé ẹ rí òkú òtòṣì oṣù mẹ́fà péré ló máa ń lò? Kò ń ju bẹ́ẹ̀ náà lọ wẹ́rẹ́. Torí kò fẹ́ kàn sí nǹkan ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ibo kọ́ bọ̀dà. Bọ̀dà Sudan dé olórí gbogbo èkejì ara ẹ̀. Bẹ́ẹ̀ni ká. Ìlà irọ́ ibi adání wáyé dákú máa ṣe mí lè mí nìkan. Ṣé ẹ rí òkú ọlọ́mọ? Wọ́n máa ń sin. Wọ́n máa ń sin. Wọ́n máa ń tún sí ni. Àti ìsíntán. Ó kàn máa tóbi ìtẹ́yẹ wọn bámọ́ fẹ́ yíyẹ ìyá mi padà. Ẹ̀gbẹ́ ta ni. Ta ló máa mú sí. Ó yà mí lẹ́nu tí káàṣì wà lẹ̀. Gbogbo èèyàn tó wà lágbo ń bí àti àwọn èèyàn yín tí ò sí lágbo tó wà ní gbogbo ibi tó wà lórílẹ̀ ayé. Ẹ sọ fún mi wípé Olúwa ṣe gbogbo wa ní alábíyamá. Ẹ̀mẹ́. Can somebody please shout hallelujah. Hallelujah. Ẹlòmíì kan bá bèèrè pé kí ló dé tá a fi ń bímọ. Ó ní torí ká lè bá ara chenance fún ká lè bá a ṣe irun fún obìnrin ká máa kó lẹ̀kẹ̀ sí. Ó parí. Ó padà jọ padà Christmas ká lọ fi wo eégún àwọn òyìnbó ká pé eégún olé tiwanti. Àti bàtà tó ń tanná. Ẹlòmíì ti bìlífù pé bẹ́ẹ̀ ni iṣẹ́ ọmọ pin sí. Wàláì. Ẹlòmíì tá a bá ní kí náà fi ń bímọ kó lè bá a lọ nursery school ní. Ìyá tí òpó òyìnbó tó fẹ́ sọ òyìnbó sọmọ ẹ̀. Junior you will fall down. Ó parí wàhálà dé. Junior you will fall down. Yòwe iná ọ̀dà. Nígbà tí wọ́n máa tó ṣẹ́jú mẹ́ta torí pé àṣẹ wà lẹ́nu ọmọ yẹn dẹ̀ máa ṣubú wádẹ̀ fi gbogbo. Ó parí ìyá òdẹ̀ bọ́ sáyé. Ìyá òpó òyìnbó fẹ́ sọ ìbó yẹ kó sọ pé Junior don't fall down. Ah, ó parí. Ó wá ní Junior you fall down. Come take. Ṣé come take lòyìnbó máa ń sọ? Ó yà mí lẹ́nu. A bá bẹ́ẹ̀ lọ́wọ́ lòdì ìkíní ìtumọ̀ ọmọ á ní kó lè bá a lọ bí ti ebi ti. Ọmọ ni kó lè bá àtọ́jú ẹni tá a bá darúgbó ọmọ ẹni ní jogún ẹni. Ìran ṣòkòtò ló máa ń jogún ìdí. Tó bá ń sọ pé ọlọ́run ò mọ̀jẹ̀lẹ̀ lẹ́ni ó jíṣẹ́ wa àbúrò wa là ń bá wí. Wàláì. Àwọn tí ò bá bímọ àbúrò wọn ló máa ń jogún wọn. Ẹyin ọ̀nà náà kò yé wọn dáadáa. Ẹni ẹlẹ́ni má jíṣẹ́ wa àbúrò wa ni wọ́n ń bá wí o. Ni ó máa control. Àwọn àbúrò wa ya wèrè tẹ́gbọ́n wọn bá kú. Máa pariwo máa yàwó. Máa ti máa àgàgà tí ìyàwó yẹn ò bá ti dàgbà. Ibi tí n bá fẹsẹ̀ lé ni kò fẹsẹ̀ lé o. O lè control ẹ̀gbọ́n wa. Àbí. Olúwa má pa wá ní kékeré. Ìbẹ́. Olúwa má sọ ẹ̀yìn ìyá wa dá ìjókòó ìdókó. Ìbẹ́. Àtàwọn tí ò sí bí tó jẹ́ ìhàn yín náà. Àmì Jésù. Máa ń gbàdúrà ránṣẹ́ máa ń transfer àdúrà ní. Àdúrà mi dé Amẹ́ríkà, ó dé London, ó dé Chicago. Ó dé Saudi Arabia, ó dé gbogbo Áfíríkà pápátá. Ọmọ ni ó máa ṣe lédè lẹ́yìn èèyàn. Ọmọ ló máa ń wo ìyá rẹ̀ tí ò ní sùn. Gbogbo ẹni tí ò bá mọ tí wọ́n ń pè lọ́mọ kó dàdúrà kí ìyàwó ó dàgbà bí bàbá ẹ̀. Ọlọ́run wá sowó fún yàn. Ẹ sọ fún màmá pé màmá. Màmá kí lè fẹ́ jẹ màá mi láti bá rí ẹ̀fọ́ àti ẹ̀fọ́. Ń bẹ́ẹ̀ bá gbẹ́ palẹ̀ fọ́ ní àmì ẹ̀fọ́ kíwèé. Ní ìsọ fún fẹ́ jẹ ẹ̀fọ́. Àlámọ̀ là wá ìjà. Màá mi ẹ̀fọ́ lẹ dákọ́ lẹ́ẹ̀kẹ́ ẹ̀dẹ́ gbọ́dọ̀ pariwo mọ́ wọn. Olúwa dákun jẹ́ káwa náà ó dàgbà. Èèyàn máa ń bínú kọ́lé tó bá lówó lọ́wọ́ tó fẹ́ kọ́lé. Èèyàn lè bínú ra mọ́tò tó bá lówó lọ́wọ́ tó fẹ́ ra mọ́tò. Kẹsẹ̀kẹsẹ̀. Èèyàn lè bínú dàgbà nílé ayé. Ẹni tó bá pé 40 years lọ́dún yìí. Lọ́dún tó ń bọ̀ bá ti 41 ló máa ṣe. Wà ní wẹ́rẹ́wẹ́rẹ́. Kó o bá fẹ́ mọ tí mò ń sọ ìwọ lọ fẹ́ sáwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́. Kó o lọ sínú ẹgbẹ́ tó bì lọ́bì sí. Wọ́n á pàjọ ẹ̀. Wọ́n á jẹ́ kó yí ẹgbẹ́ kì í ṣẹgbẹ́ rẹ. 1940 ni wọ́n bí 1941 lọ́bí wọ̀. Ó parí. Tí ọ̀rọ̀ bá débẹ̀ tán lẹ̀ Yorùbá. Yorùbá a máa jà sí àgbà àárọ̀ àtálẹ́. Wọ́n sọ fún ẹgbẹ́ kó mú mi ayé síwájú ẹ̀. Olúwa dákun jẹ́ kí n dàgbà kí n nírun fún lórí. Kí n nírun fún lábíyá. Kí n nírun fún lábẹ́. Irú tí ẹ ìwọ dá eléyìí. Ìwọ eléyìí ẹ wà àtọwọ́ dání. Màmá ti dàgbà kó tó di pé wọ́n jáláìsí. Màá mi Beatrice Onítẹ̀lọ. Wọ́n ti lọ síbi àgbáre. Gbogbo àwọn tá a jókòó yìí tán bá bẹ̀rẹ̀ pé èèyàn mélòó lórí màmá ìrí kó tó kú.
le du temps plus et le même pas au moi et le même pas au moi et le même pas au sac papa ça l'a pas le même pas au moi mawa autorisation like mama mai ri parti depuis on dit ça pour le né là meji meji sugba la bere la wa ni ti mama e ku to mo pe ko si elomi to le ropo mama fohun iru won lara ma nta ti eni to bi won ba lo ori ewe papa moda mi lekun ori sha ewe papa ya mi lekun e je ka pate fun iya to bi abu atawa be pate fun mo mi ati ewe ye jori elomi o ni da elomi tori ko ye ti mc wala e ko ni pate fun iya ati e Ati mato meje eji ta baba wa ra. Ati emi awon baba wa gangan.
parí. Àwọn ìyá wa ló máa rẹ́yìn ẹ̀. Wà láì. Ẹ pàdán fún àwọn ìyá wa. Ó parí, àtẹ̀wọ́ yẹn rí lẹ̀ dáadáa. Inú wọn dùn dáadáa. Bá a bá rí obìnrin kankan níbí. Táàrí obìnrin kankan níbí tọkọ rẹ̀ ń ṣẹ̀tọ́ déédéé. Tọkọ rẹ̀ ń gbé débẹ̀ nílé. Tó ń gbé débẹ̀ lóde. Tó ń ṣojúṣe àti ìrìn lọ́sọ̀tọ̀. Tó ń ṣojúṣe, tó ń ṣe gbogbo everything. Tó tún bá wùrà àti kọ́lé. Bẹ́ẹ̀ ìwọ náà ti ẹ̀kọ́ lé. Kí àwọn ọmọ rẹ̀ lè bá àkọ́ ìyá ni wúrà sí. Ó parí bàbá kìí. Tó ń tọ́jú ẹ̀ tó ń ṣe yò lórí dín. Tírú obìnrin bẹ́ẹ̀ tó wá lọ lójú lálẹ́ níta. Kí ló jẹ́ bẹ́ẹ̀ kẹ̀? Lórúkọ jẹ́ Jésù. Tíyàwó rẹ̀ ń gbé débẹ̀ tó ń ṣe pápá búrú níbẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀ jẹ́ gbọ́ ọ̀rọ̀ ló wa láti ti kọ́ṣe lọ́rọ́ bẹ́ẹ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ pé lọ́rọ̀ ìdílé wa torí ìtẹ́lẹ̀ tírú ọkùnrin àwọn tó lọ ní side chip nínú pè é tó lọ ń dọ́pọ́ fojú ẹgbẹ́ wò ta lórúkọ Jésù ẹ̀mí sọ̀rọ̀ síta àṣírí yóò máa gbò. Mi bá kíni tilẹ̀ tókò fúnlẹ̀ Yorùbá. Ìrábìjì ni mi ọmọ olókè méjì takọ tabo lórí agba. Aramo kéde mo jẹ pé mo fàkàrà sòrò lẹ́sẹ̀ òkè. Aramo kéde mo jù owó epo tó yámọ́dé àásọ̀sọ. Ìrábìjì ni mi ọmọ akọ́tí kalẹ̀ láì sọ olóyè nìyẹn. Bó bá ṣe lé ìyá ti òdi ni mi ará rẹ̀ sàbárí ọlọ́ọ̀mẹ eléko ní mọ́dé. Ìyá mi àsọ̀kí ọmọ mi pa fọ́lẹ̀dò pupa. Ojú ń tàlejò ńlẹ̀ yín ojú ti yán. Ojú tó mi ọbẹ̀ nínú àwo tó ń dara. Balẹ̀balẹ̀ máa gbá tàlátà máa gbé po lórí epo máa. Gbogbo ọmọ tí ò bá mú orí kì í lé ìyá rẹ̀. Ọ bíbi sólóore ọmọ. Bíbi sólóore ni. Ẹ fún àwọn obìnrin látàwọn lẹ́ẹ̀kan sí. Àti ẹwọ́ yẹn jórí lẹ̀ dáadáa. Lórí iléeṣẹ́ iléeṣẹ́ wa láàrin 3.9 FM láti ń dún bí elépé. Ìlú àgọ́ òwòye la wà ilé kábíyèsí ọba Abdulrasaq Adesina. Ẹ̀kúmàwé ọmọ oníwòye ẹ̀sọ́sẹ́. Ẹkùn ẹran mímí ọ̀kọ̀ọ̀kọ̀ dáná méjì. Ìlú àwọn ọ̀rẹ́ mi rèé. Ìdòwú olúkú ewu sọjí. Ìṣẹ̀lẹ̀ ńlá lórí atẹ́gùn ojúbà rẹ̀ ń bí àti gbogbo àwọn pìrìsẹ́ńtà ayé. Ó kí gbogbo àwọn èèyàn tó wà lágbo ẹ̀yà tàjẹ́ bí àtọ́só bí àtọ́lóògùn bí àtẹ́lẹ́bọ lóògùn bí àtàwọn àfà tó wà bí àtọmọ ìgboro tó wà ń bí. Gbogbo tó wù kó bì lọ́tì sí. Ó dà mí lẹ́wà èmi ni director of program. Àti aṣẹ́wó tó wà. Ẹ sùn máa mi kì í ṣàkẹ́wì tó ń tọrọ owó máa fowó gbé mi wá kí n tó wà ní. Ẹ máa jẹun, ẹ máa mu, ẹ máa ṣe fàájì. Bẹ́ẹ̀ bá ti jẹun tó lẹ́sẹ̀ máa dàgbà tó. Abọ́ ráìsì mẹ́wàá tẹ́ ẹ bá jẹ 10 years nìyẹn. Ṣé ìkẹ́ ìjẹ mẹ́wàá mẹ́wàá ọ̀nà mẹ́wàá? Oúnjẹ wà lẹ́nu. 100 ni. Dẹ́kọ̀ rẹ kí wọ́n wá tẹ̀sí rẹ sẹ́wọ̀n. Ọmọ ọba Òkúnáwà Adétayọ̀ Yìrì aṣíwájú apèrè gba ìmọ̀tílé tó kọ káàwàtà. Ọmọ oníjẹ̀bú gbó onígbó máwọ̀máwọ̀. Àjòjì tó bá wọnú gbó ìjẹ̀bú yóò tó yẹ mẹ́kọ́ra. Ọmọ ọlọ́jọ́ ọmọdé ọmọ olókìní ọmọ abẹ́rẹ́ òwò àkọ̀ èyí tó wà àkọ̀tọ̀ wọn tó ṣe mú àkọ́ lójoojúmọ́ mo kí wá pé ẹ káàsán ẹ kó kalẹ̀. Dókítà Ashi Miyu Ajeborí gba fídà. Nǹkan mẹ́rin lórí rẹ̀ ṣe yàtọ̀ sáwọn tó kù. Nọmba wọn. Alákọ̀ọ́kọ́ ó ní nǹkan kan tí wọ́n máa ń pè ní entertainment. Ó pọ̀ gbà. Ó máa entertain yìí. Ẹlẹ́yẹ̀kejì ń bẹ̀ ni pé àwọn bọ́ìsì rẹ̀ máa sọ́ọ̀rì àwọn eléyìí kúrò ní bọ́ìsì náà ti kú. Àwọn mẹ́ẹ̀nì ẹ̀ máa ń lo àdùjọ. Àwọn tí wọ́n ti bí tì í. Eléyìí tó wá pọ̀ jù ń bẹ̀ ni pé ó ní tí wọ́n ń pè ní fàṣà. Wàhálà yóò pọ̀. Ìyẹn ni pé ká sọ̀rọ̀ kó jẹ́ agaraga. Ẹ fọwọ́ sórí sọ pé orí mi o. Orí mi o. Òní burú. Òní burú. Sọ pé orí mi o. Orí mi o ní burú. Aya mi o. Aya mi o. Òní gbọ̀fà oró. Òní gbọ̀fà oró. Inú mi o. Inú mi o. Òní jẹmájèlé. Òní jẹmájèlé. Ẹyin ọkùnrin ẹsẹ̀ báyìí. Ẹ nọ sókè dáadáa. Ẹsẹ̀ báyìí. Sọ pé kíní mi o. Òní kó bá mi. Òní kó bá mi. Ẹyin obìnrin ẹsẹ̀ báyìí. Ẹ nọ wọ́n tó ga láàrin ọwọ́ yín. Sọ pé kíní mi o. Shalom.
Yeah.
orí pẹ̀lú ìlú. Entertainment lólóde àríyá. Ẹsẹ̀ gbàjọ́ ọjọ́. Ẹ̀yin náà la máa pè síwájú gbàfídà. Gbogbo àwọn tá a bá wọn wá lọ́kan òjọ̀kan lájọ máa wá ṣe é. A máa yẹ́ wọn sí nítorí pé ẹni ọmọ bá sí ló bímọ. Bàbí Chief Jamiu bá gbọ́ Túndé. Bàbá Chief Jamiu bàbá tún ní ẹkùn yọ́mìrìjọ̀. Àwọn ọmọ wọn máa gbéra tẹ̀lé wọn. Àwọn èèyàn pọ̀ lẹ́yìn màmá tó kú yìí torí pé abiyamọ dáadáa ni. Àláyé ó pọ̀. Màmí LAT òyìnbó olóúnjẹ mọ kí iná àbẹ̀yẹ o. Ní gbogbo àgbọ̀ òròyìn pátá. Tó fi bí àkilẹ̀ ìjẹ̀bù. Ẹ káàbọ̀ sábà bímà. Àwọn dàgbà, àwọn tí àwọn bá ti kún àyè olúwa forí ni wọ́n. Lẹ́yìn eléyìí ká máa sí mọ́tò lókun.
Bye.
I'm going to go to the hospital.
Thank you.
Oh,
come back.